ilé Ajiteru yá nílùú Odeomu a fẹ́ lọ celebrate ọlọ́jọ́ ìbí tòní Àjọkẹ́ Kudrat, happy birthday to you. lẹ́ni ẹja ń kọrin kó lù fìjọ́ dúpẹ́ fàlàrọ̀ bí. ẹni mú gbọ́dọ̀ mi ò tọ́pẹ́ ajá òní ẹ̀jẹ̀ ká lè tú àti pé ọ̀tá ọlọ́run ọba ló jẹ́ o. mo ṣe mímí ládàáná wá mo gbójú sókè omi jíjà bọ́ ṣí mi lọ wà lẹ́yìn ó tọ́ bá. Ṣòkòtò máa túyà gbàǹsólódé nílé ọlọ́jọ́ ìbí the finest Àjọkẹ́ Kudrat gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kejì lọ́dọọdún 25th February la máa ń celebrate màmá Ayọ̀mídé tọdún yìí tó ti kò láyọ̀ àtàlàáfíà àbá celebrant dúpẹ́ adẹ̀tún kí pé ewu ọjọ́ ìbí long life and prosperity bí isnillahi ta'ala. àkófẹsẹ̀ rọjọ́ tọmọ wa sáyé àwọn ìyá tó bí wa ló mọ̀ tó jí bàbá tó bí wa tán òbí ò lè sinmi wàhálà àwọn òkèrè ta òkun tó jùlọ àti dúpẹ́ ọmọjọ́ yẹn tí wọ́n bí ó ti dàgbà ní géńdé ó ti ní láárí kò ní tètè kú ọlọ́jọ́ ìbí àpẹ́. Allahumma amin. ọlọ́jọ́ ìbí òní kú ní rèwerèwe màmá Ayọ̀mídé òní ṣàìsàn ẹ òní gba lẹ́tà ìbànújẹ́ lórí ọmọ gbogbo àdáwọ́lé yín yóò máa yọrí sí rere ní o èrè lọ́lọ́jà jẹlábọ̀ ọjà ẹ ó kéré òkò délé láṣẹ Ọlọ́run àti báyìí jáwé àpẹ̀kẹ́ pẹ́ láyé àbáyìí jáwé ìjọ̀rìn kíbi ó jìnnà sí rere ẹ òní fọjọ́ ìbí tọdún yìí kájọ́ ìbí bẹ́ẹ̀ ṣe lé lọ́dún lónìí ẹ ó lékún lówó ẹ ó lékún lọ́lá ẹ ó lékún lálàáfíà àti ìfọ̀kànbalẹ̀ ayérayé ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ bìjà ikún fayakún àmín. Àjọkẹ́ Kudrat ọlọ́jọ́ ìbí owó màmá Ayọ̀mídé ẹ̀yin lọ́mọ ilé Ajiteru nílùú Odeomu mo ṣe tán mo fẹ́ kì í délédélé o ẹ̀yin lọ́lú òjé ọmọ òjé ìpẹ́tù ọmọ àpàjá fún wọn láwọ̀ jẹ́ ẹ̀làmọ́kò ń jẹ́ yẹ̀gà ẹ̀yin lọ́mọ òkò méjì pété ajá ọmọ parọ́ntẹ́rẹ́ tí yẹ mẹ́tu ará òjé wọn kì í jẹ̀gà bẹ́ẹ̀ ni wọn kì í jòròfó wọn ní ẹ̀bá múrò rẹ̀ bọ̀ oko ń dalú níyìn ẹ̀yin lọ́mọ ẹ̀yìn tó pọ́n rẹ̀gẹ̀dẹ̀ ẹ̀yin lọ́mọ búnibúni abèébú wọ̀ntìwọ̀ntì ọmọ rínrin abẹ́rin pẹ̀yẹ̀kẹ̀pẹ̀yẹ̀kẹ̀ ẹ̀yin lọ́mọ òṣónú ilé ògbà lọ sẹ́yìn òkùnkùn ní sàlọ̀fẹ́ni tí ò fẹ́ràn yín ọlọ́jọ́ ìbí ó yá ẹ̀tún gbà. Odeomu nílé Ìbàdàn ẹ̀ẹ́dẹ̀dìyàn ajíbọ̀rọ̀ nílé ajífọwọ́ ọ̀làrọ̀ra alẹ́ kọ́ta ọmọ dúró gbọ́n níwájú ogun akọ̀mágbọ́ tètè ọmọ dúró gbọ́n nídìí òdodo àràbà ìlú tí ń bẹ́ẹ̀ lẹ́nu ṣáá nìyí omi ńlá tún tẹ̀rí igi lẹ́lẹ́ máa gbọ́ mi. Àjọkẹ́ Kudrat ọlọ́jọ́ ìbí happy birthday to you once again àṣeyí sàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí ìgbà ọdún ọdún kan ni ẹni tó ní ká kí yín fún tọjọ́ ìbí ni olórúkọ yín Sister Shukurat Àjọkẹ́.